eléyìí tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́ ó pín sí méjì. eléyìí sọ wípé new Aláàfin may become irrelevant if he refuses to work towards the unity of Yoruba people in the entire Oodua land. Aláàfin Ọ̀wọ́ Adé lè ṣe dáadáa. Àáwọ̀ rẹ̀ kọ̀ rẹ̀ ni èèyàn kì í wọ́ takọ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló ti wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn asúnnikọlù ní ló ti sún Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́ Adé láti kọlù àwọn èèyàn. Àwọn yẹn làbá pè lálàǹgbá orí èṣù. Amúnikọlù ni. So èmi dẹ̀ máa ń sọ lẹ́niwé wípé bàbá yìí ò burú tó báwọn èèyàn ṣe ń rò. Ṣùgbọ́n àwọn kankan máa ń bẹ tọ́já wípé èèyàn ò ní láǹfààní àti kọ̀. Kọ́lọ̀ mọ́ fi nǹkan kan ṣe ẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Kọ́lọ̀ wọn mọ́ fowó ṣẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Kọ́ mọ́ sọ fọmọ ṣẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Kọ́ mọ́ fi aya ṣẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Kọ́ mọ́ fi ọkọ ṣẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Kọ́lọ̀ wọn mọ́ fi iṣẹ́ ṣẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Kó sì mọ́ fi ipò ṣẹ̀kẹ́ ẹ̀dẹ́ fún wa. Ẹ̀kẹ́ ẹ̀dẹ́ lórí tí ò pé orí ìsọnù. Kọ́lọ̀ wọn mọ́ ṣe bẹ́ẹ̀ fún wa. Pápápá kó tó di pé mo kà yẹn ẹ jẹ́ kí n ka ilé yìí. Ilé ní open letter to the current Aláàfin of Ọ̀yọ́ Ọba Akeem Ọ̀wọ́ Adé Ẹlẹ́wẹ̀ẹ́tù 1. My fathers, my mothers, my brothers, my sisters, my contemporaries, and my younger ones, good morning. Open letter to the current Aláàfin of Ọ̀yọ́ Ọba Akeem Ọ̀wọ́ Adé Ẹlẹ́wẹ̀ẹ́tù 1. Your Royal Highness, no sir. Your Royal Majesty, Your Imperial Majesty. Aláàfin ò kì í ṣe Royal Highness àbí Royal Majesty, Imperial Majesty. So now the need to change your style, Kábíyèsí. I have always watched with keen interest the events involving Your Royal Majesty, right from your coronation to the present day. What I have observed is the determination of an Oba who has come onto the throne with a view to ascertain his supremacy and superiority over all other Obas in the entire western region. In the ancient times, this would be unquestionable and excusable because those times marked the era of Oyo Empire, when no man born of a woman would dare do what I am doing right now without having himself beheaded at the instance of the Aláàfin. In today's world, however, things have changed considerably. This is an age when traditional rulers, including the Aláàfin, must have to earn the respect of not only Obas, but all the subjects or inhabitants of their respective domains, as well as the other traditional rulers, beyond the confines of their respective ethnic nationalities. In the case of any modern Oba, being respected begins with self-respect, the practice of which could only be done by being royal. Philosophically, Kábíyèsí, coronation without more would not make an Oba royal. What could make you royal are 5 things, namely: 1. Your personal attitude to your palace staff and other aides, to your subjects generally, to fellow Obas, to strangers, and to the general public, including the government of the day. This must have been seen in your being polite, thoughtful, and courteous to everyone, even regardless of status. This presuppose that while greeting others, your fellow traditional rulers, inclusive, you have to painstakingly do so, upstanding and affectionate, with smiles on your cheeks,
But I must add here that this as exceptions in the case of some individual elders who are not traditional rulers. This brings us to the traditional festivals, when the Alaafin is required by tradition to be on seat, while designated others are required to be either on their feet or on their knees in the course of paying traditional homage to the Alaafin. Even then, the Alaafin would only be receiving the homage while acting in representative capacity in honor to the entire Oyo city. There is this crucial aspect of royal attitude, which have been taken for granted by you, Kabiyesi, either because you are of the opinion that the ancient order of things in the old Oyo Empire must be forced down the throats of your contemporaries of this 21st century, and by extension, the entire Yoruba land, or because some of your sons and daughters think that the reverse must never be the case. What I am saying here is in the area of being in competition with any Oba or any other traditional ruler. That matter, a practice you don't have to indulge yourself in at all if you must remain royal. Needless to say too, that the needs of your domain must have to be paramount in your mind, in an others first, self last fashion, though I do believe that this is easier said than done. 2. Your physical pose, elegance and elegance. This will be seen in your mode of dressing, which should be modest and appropriate of each occasion. On this, you have been perfectly okay since your inauguration. I can attest to that. 3. Your situational awareness. This will be seen in your awareness of how to conduct yourself based on the difference between a situation that is formal and the one that is merely casual, knowing where to sit or how to greet at such occasions in a manner that preserves your dignity as well as dignity of other attendees, while making your impact on others undoubtedly positive at all time. 4. Your quiet display of self-confidence without arrogance. This is where political neutrality of a noble comes in. To maintain your self-confidence in this regard, Kabiyesi, you will need a considerable degree of tact and diplomacy. 5. Your sense of public service, which would be seen in your generosity and kindness, even toward the weak or helpless. Without doubt, my submissions above and in agreement with the global best practice as recommended by leadership practitioners hear this, Kabiyesi, and I quote, behaving in a royal manner generally refers to adopting the persona of extreme poise, grace, and in many traditions public service, if often involves adherence to strict etiquette, a calm demeanor, and an aura of effortless elegance. My humble take. All these point to the fact that times have moved. Kabiyesi, the pendric Ikú Baba Yeye now remains only what it is. That is, an oriki meant to acknowledge and edify the place of the Alaafin as one of the important obas in Yoruba cultural tradition. Kabiyesi, we move with time, and in this age and millennium, tact, diplomacy, and charisma do not only matter, they are the in thing in rulership and in leadership. To be continued. Matthew Oladimeji controls corner. Okay, ìyẹn wá látọ̀dọ̀ brother mi kan láti orílẹ̀-èdè United Kingdom. Mo dẹ̀ promise wọn pé wọ́n bá wọn gbé jáde. Àwọn tó súnmọ́ bàbá wa Ikú Baba Yeye wọ́n lè come across ẹ̀. Mo mọ̀ pé ó possible kan sọ létí bàbá.
tàbí káwọn yẹn náà kí wọ́n amend àwọn nǹkan kọ̀ọ̀kan. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Now ẹ já kọ́kọ́ sọ̀rọ̀ Aláàfin ká tó wá sọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Iṣẹ́ tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho rán mi sí kí n tó wá jẹ. Now eléyìí sọ pé new Aláàfin Ọ̀wọ́adé may become irrelevant. No, I don't agree with that. If he refused to work towards unity of Yoruba people in the entire Oodua land, late Aláàfin Adéyẹmí bullied Alagoja, who were the ones that gave Aláàfin Atiba land to build Agodoyo before it became Oyo Atiba. Ashipa, who was one of the Oyomesi, was spying by the men of, according to police reports and evidence found on the scene. Ààrẹ Mufu Olóòṣà should know this. Eléyìí wà láti ń bẹ l'Amẹ́ríkà o, nfẹ́ dárúkọ ni o. Should know this before coming to social media to attack Onife, Olórí Aládé, without any problem or attack from people of Ife or anybody. He apologized immediately for this irrational negative behavior, but the people of Agodoyo continued to cause unnecessary wahala using AI to bully anyone speaking the truth about history or stating that Ile-Ife is our source and Onife is the Olori Alade as Olofin Aye, Oluwaite, which should be their own pride too for having Ọ̀rànmíyàn who came from Ile-Ife, the source. But they began to push false narratives without thinking about the reality. This is why we historians started exposing the truth about our history before Agodoyo people would change the factual history to fake history and continue with their fabrications without foundation. All these acts should never happen if the new Aláàfin has good knowledge of history and if he had cautioned those sharing falsehood, but he joined them to show his own negative attitude of envy and jealousy towards Ooni Ife, who had been showing him love. He refused to visit Ooni. He refused to attend his 10 years anniversary on the throne. He just became Aláàfin less than a year, but he is fighting for supremacy he can never achieve because Ile-Ife is where our warrior Ọ̀rànmíyàn came from. When Aláàfin Adéyẹmí died, Ìsàlẹ̀ Ọ̀yọ́ people were jubilating because they believed he was responsible for the pípáyín of their tèmi-ọmọ Àṣìpa Àmùdá Ọlọ́run Òṣèbí, who was páyín in 1992. Aláàfin denied lack of the case was dropped, he was not charged, kìnìkan fine on the scene and always same kìnìkan fine in garage but deny ownership, transfer ownership to one who get arrested with his mate who were involved in the act. The case did not go far due to insufficient evidence other than the occur. Late Aláàfin Adéyẹmí bullied Alagoja till he passed. What a wicked act. No, I don't agree on that. Alagoja ṣì wà o. He hid the historical fact that Alagoja gave Atiba land. Àwọn Alágọ̀ mọ gbogbo yẹn. Gbogbo àwa náà sì mọ gbogbo yẹn. Atiba was a stranger in Agoja land, but to welcome him, it is therefore a wicked act for blocking Alagoja from becoming recognized Oba, who would be recognized by the government too. I am highly disappointed in people supporting on this wicked act. So now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàápàá jùlọ ọmọ Ọ̀yọ́ ni wọ́n sọ wípé àwọn àgọ́ Ọ̀já nǹkan ni wọ́n ní gbogbo ilẹ̀ Ọ̀yọ́, pé ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan ni wọ́n ní, kì í ṣe gbogbo ilẹ̀ Ọ̀yọ́ rárá o, ẹ̀yin lẹ gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ o. I commend Governor Seyi Makinde for making this happen. He's a good man for making sure Alagoja and other members of Oyomesi who are qualified to be crowned
are not bullied but honoured. Àwọn Ọ̀yọ́ ti ní kẹ́ mọ́ fà àwọn Ọ̀yọ́ Mèsì jẹ ọba o, kẹ́ mọ́ gbàdélé wọn lórí o. So wọ́n dẹ̀ ti sọ wípé ìkànnì Ṣèyí Mákindé pé agbára òṣèlú ló ń lò, wọ́n fẹ́ fi da gbogbo Ọ̀yọ́ rú ni, ńlọ́jọ́ sọ pé òun fẹ́ dé alága Ọ̀jáládé. This is the proof that Aláàfin wanted people around him to be his slave forever. All the community heads around Onife had been promoted and given crown with staff of office as recognized Oba who are officially listed by the government. Bẹ́ẹ̀ni gbogbo wa la rí yẹn, ọba ọkùnrin Adésíjú Adé Olúbùṣe kejì ẹ̀bì tí pé wọ́n kí mọ́ pèrè ló ṣe gbogbo eléyìí nígbà tán wà láyé. Later Aláàfin fought Baba Ládọjà because of the issue of Àgọ́-Ọ̀já. He turned himself to a politician. He confirmed it publicly that he sold his house to support the political candidate of his choice so he can remove Governor Ládọjà, who is now the Olúbàdàn. He succeeded in his plan because Baba Ládọjà was removed, but today he is the chairman council of Oba. Kábíyèsí Olúbàdàn is lovely Oba. He facilitated the freedom of Oloye Sunday Igboho with Oni, Olugban and others. New Aláàfin did not allow Oloye Sunday Igboho to even take photo, not talk of helping him to lift the ban placed on him by former Buhari government. New Aláàfin Ọ̀wọ́adé may not know much before ascending the throne. He started supremacy battle without any respect for Onife, who has been on the throne over 10 years before he became Aláàfin. The Ọlọ́fin ayé who is sitting on the throne of Irúnmọlẹ̀ Odùduwà, bàbá gbogbo wa. He did not stop his people from doing AI to attack Oni, but he showed that he is envious and jealous of Oni when he did not attend his 10 years anniversary, but he attended Modakeke festival. Well, ìgbà tó ní ṣe ayẹyẹ ọdún kẹwàá lórí ipò lórí àpèrè àwọn baba ńlá baba wọn, bàbá wa ikú bàbá yèyé lè mọ̀ sí àràǹdò. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa láǹfààní àti àtẹ́ǹdè sí, gbogbo ibi kọ́ lèèyàn máa wà. Ẹ má jẹ́ ká wà sentiment, and mi ò mọ̀ torí mi ò sí ń bẹ̀. Ṣé bàbá wa ò ní invite wọn? Ẹ̀rọ ẹni tó bá pè èèyàn lóde lèèyàn máa ń wá lọ o. Ẹ jẹ́ ká mọ àwọn nǹkan kan dájú ká tó sọ nípa ẹ̀. Mi ì gbọ́ nípa ẹ̀ rárá bóyá wọ́n invite wọn àbí wọ́n invite wọn. A lè rò lọ́kàn pé Ọọ̀ni máa invite wọn náà ó lè sá bàbá lè mọ́ rántí, wọ́n dẹ̀ lè pè wọ́n kí àwọn náà mọ́ ráàyè. So gbogbo òde tí wọ́n bá pe àwa náà sí kọ́ là ń lọ o. Ọọ̀ni who is Olórí Aládé respected late Aláàfin Adéyẹmí as an old man despite the fact that he is the supreme head, but new Aláàfin started unnecessary war without knowing that the secret of how Àgọ́-Ọ̀já gave Atiba land had been exposed. Also, that many now know that Ọ̀yọ́ Atiba was created in 1835 to 1837 as a town, not empire. He also started making claims on Oyotunji village in America, which contributed to the beating of Baba Oba in Oyo, who later passed away after he was taken to hospital. It is funny for Ààrẹ Mufu-Olosa-Oko to be begging Governor Seyi Makinde not to give Alaga-Oja and other Oyomesi beaded crown because Aláàfin will not have anyone to rule over. Aláàfin can appoint people from inside Ọ̀yọ́ Àtìbà to the positions. Advice dem náà fún wọn nìyẹn pé ìdílé mi wà ní Ọ̀yọ́ tán lè kó àwọn Ọ̀yọ́mèsì jáde, tán lè yọ àwọn Ọ̀yọ́mèsì jáde láàrin wọn. Ìgbéga ló máa jẹ́ fáwọn ìdílé yẹn náà. Táwọn Ọ̀yọ́mèsì bá dádé, ìgbéga kan ni. Àwọn ìdílé tán bá yàn fún Ọ̀yọ́mèsì náà, ìgbéga kan ni. At least láti ibì kan ni wọ́n ti mú wọn sókè. So gbogbo àwọn eléyìí tí ọ̀rẹ́ mi Mufu-Olosa-Oko tó wá ń sunkún, wọn ló ń sunkún lórí social media pé wọ́n bẹ Ṣèyí Mákindé pé kán mọ̀ dé Alága-Ọ̀já ládé, bọ́n bá tiẹ̀ wá dá Alága-Ọ̀já ládé kán mọ̀ dá àwọn Ọ̀yọ́mèsì ládé ńgbà tí dáàdi ẹ̀ ò sí láàrin wọn. Ká ní dáàdi ẹ̀ wà láàrin wọn ni òun gan ni ọ̀kọ́ mọ̀ sọ wípé àwọn Ọ̀yọ́mèsì gan ti tó dádé náà. Beaded crown before Aláàfin because Aláàfin will not have anyone to rule over. Aláàfin can appoint people from inside Ọ̀yọ́ Àtìbà to the positions, but it means
Aláàfin has no authority more than Agodoyotan. If Aláàfin is wise, he would have crowned them and earned respect for life, but he has lost the respect now. I encourage Baba wa Owade Aláàfin to start working towards unity now. He should be working with Olubadan and Ogbomoso in Oyo. He should work with Oni and other Oba on security issues of our land. We cannot continue to deceive ourselves without correcting the wrongs to achieve success. Ta ló kọ? Ajetunmobi Awólọ́wọ̀ Ọba Kọ́láwọlé. Ẹ má rò pé mi mọ̀ kọ́ o, èmi kọ́ lèmi kọ́ o. So now kì í ṣe bàbá wa sọ Ògbómọ̀ṣọ́ àbí Olúbàdàn nìkan ni bàbá wa ikú bàbá Yèyé gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú alágọ̀ ọ̀jà àti àgọ́ ọ̀jà, pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì yẹn tí wọ́n bá dé wọn ládé. Prestige ló máa jẹ́ fún ikú bàbá Yèyé. Àwọn lè mọ̀ tí mọ̀, wọ́n dẹ̀ lè mọ̀ káwọn tó wà láyìíká wọn mọ̀ kó wá jẹ́ pé àìmọ̀ tàwọn tó wà láyìíká wọn ni wọ́n fẹ́ máa fi rú bàbá lójú, tí wọ́n fẹ́ sọ pé kò yẹ kó rí báyìí bó ṣe yẹ kó rí lélẹ́yìí, tán wá rò wípé ibi ni gómìnà Ṣèyí Mákindé ń ṣe, láìmọ̀ wípé rere ni gómìnà Ṣèyí Mákindé ń ṣe. Kò sí ẹni tí máa ń jẹ́ baálé níbi tí ò ti síyàwó àtọmọ. Àpọ́n ni wọ́n ń perú wọn, tàbí kí wọ́n pè wọ́n lókòbó. Ẹni tí ọba ní Yorùbá ti sọ pé àpọ́nlé ò sí fọba tí ò lólórí, kì í sọba tí ò lólórí nìkan. Àpọ́nlé ò sí fọkùnrin tí ò níyàwó. Àpọ́nlé ò sí fọba tí ò lárẹ̀mọ. Ńgbà téèyàn bá ń ṣèjọba tó nìkan ń dá ṣèjọba, kò yàtọ̀ sí Yèyétégbèwèrè Ìbàdàn. Yorùbá ti káre jù. Yorùbá ní èèyàn tán rẹ̀ bí Yèyétégbèwèrè Ìbàdàn. Irú èèyàn wo Yèyétégbè tó bá wá ń jẹ kalẹ̀ tán, yóò wá kúnlẹ̀, yóò wá gbóúnjẹ kalẹ̀. Òun náà ni ó máa sọ pé oúnjẹ yín rí ọ̀gá, òun náà ní bá rẹ̀ wí o, òun náà ní kúnlẹ̀, òun náà lọ wá ń jẹ o, òun náà ní ṣe wàhálà o, oúnjẹ yín rí ọ̀gá, yóò wá gbé síwájú ara rẹ̀. Ṣe rí pé ń tan rẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ń dá nìkan sáyé. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọmọọba yìí dá nìkan ràjò. Tẹ́ ẹ bá délé ẹ̀ lọ́la nísìn, dandan ni kẹ́ ẹ báwọn èèyàn ń bẹ̀, ẹ máa báwọn èèyàn lọ́dọ̀ ẹ̀. Ó túmọ̀ sí wípé ó lérò lẹ́yìn rẹpẹtẹ. Ní tí wọ́n ń pè ní olórí nìyẹn. Kò sólórí bí ọba ti sọmọ ẹ̀yìn. Olórí tó bá ti nígbàgbọ́ pé òun nìkan ni, no, ẹnìkan yìí dá ṣèlú, èèyàn kan yìí dá sọjà. Ìbàdí kan ò lè jòkó lẹ́ni, ẹsẹ̀ kan ò lè rìnà góróyà. You can never eat your cake and still have it. Èèyàn ò lè jẹ́ aṣòrókò kó tún dá ṣòro yà fún. Ìkan lọ fọwọ́ mú, tó bá ti dá ṣòrókò, àwọn èèyàn yóò sì máa kó ọpẹ́ kí wọ́n máa yà bàrà. So advice ni fún bàbá wa ikú bàbá Yèyé láti ronú sí kí wọ́n má tún sọ wípé ṣe là ń bú wọn. Náà lórí ọ̀rọ̀ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tẹ́ bá wò dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń lọ sílé olóyè láti lọ rèé kí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni ó gbé kámẹ́rà lọ, ni ó gbé nǹkan lọ. Bọ́ bá wù mí náà ń wọ́n lọ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí advice tí mo fún bàbá, because kékeré mo fi bálámọrin tan, kò sí fọ̀bẹ bùdànù. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kọ́ ló bí mi. Ìyá kan bàbá kan kọ́ ló bí wa. Ṣùgbọ́n ó mú mi bí ọmọ ìyá ẹ̀. I can never trade that for anything. So oríṣiríṣi advice làwọn èèyàn fún Ìgbòho, but eléyìí Ìgbòho gangan ni wọ́n sọ according to ẹni tó fi sọwọ́. Bàbá lè sọ ní Yorùbá kan báwọn interpret ẹ̀ sédè Gẹ̀ẹ́sì, but ọ̀rọ̀ yẹn ní ìtumọ̀ kékeré ni o, ó ní ìtumọ̀ tó pọ̀. Ló jẹ́ kí n ní lọ́kàn láti sọ̀rọ̀ nípa ẹ̀. Mo fẹ́ lè sọ pé òun gangan ló gbé mi wá. Eléyìí tí mo kọ́kọ́ sọ yẹn àtàmọ́ ni, àfimọ́ ni, àjòmọ́ ni, àmọ́ ni, kò sí lára ẹran. Àwọn ni, kò sí lára ẹran. Okay, Olóyè Sunday Igboho has a message to everyone as he returns home. And I quote, I am home. Mo ti wà nílé. Not because this journey was easy. Kì í ṣe torí pé ojú ọ̀nà ìrìn àjò mi àbí ìrìn àjò tí mo lọ ọ̀rọ̀run tàbọ̀ dẹ́rùn tàbọ̀ jẹ́ nǹkan tí èèyàn máa ń gbàdúrà
kọ́rẹ́ èèyàn tàbí ọ̀tá èèyàn kó náà lọ́rú ẹ̀. But because it did not break me, ṣùgbọ́n torí pé kò kó ìrẹ̀wẹ̀sì bá mi, kò sọ mí dákúrẹ̀tẹ̀, n ò jẹ́ kó dá ọgbẹ́ ọkàn sí mi lára, tàbí kó má jẹ́ kí n nítumọ̀ mọ́. Torí tí nǹkan bá ṣẹlẹ̀, it is either to make you or to break you. Ọ̀nà méjì tí nǹkan gbà wá nù, ilé tó bá ti fààyè lẹ̀ fún ni. Tó bá gbà láàyè kó break ẹ, ó máa break ẹ. Tó bá gbà láàyè kó make ẹ, ó máa make ẹ. Ṣùgbọ́n tó bá fẹ́ gbà láàyè kó make ẹ, wàá rí sọ o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa rí sọ. Torí àwa mọ̀ púpọ̀ ń bẹ. Ìdènà tá a fi ń pè lọ́kùnrin. Ìdènà tá a fi ń sáré káàkiri pé kò gbọ́dọ̀ jìyà igbe. Ìdènà tá a fi ní ẹ̀tọ́ rẹ̀ ó gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́. Now, there were years when I lost my freedom. Lọ́dún díẹ̀ sẹ́yìn, mo pàdánù òmìnira mi. My properties, nǹkan ìní mi. My resources, friendships, àwọn ọ̀rẹ́ sá lọ. And people I loved, àwọn kan pàdánù ẹ̀mí wọn. Lójú ọ̀nà ìrìn àjò yìí, there were moments when my life itself hung in the balance. Àkókò kan bẹ́nu gbèsè ayé mi tó jẹ́ pé ilé ayé mi gangan kò fẹ́ lójútùú, ó ń fi sọ́tún ó ń fi sósì, kò dúró sójú kan. I was called names. Tájá tẹran ló mọ̀ pè mí lórúkọ o. Ó kọ̀ wo ni wọn ò pè Ìgbòho tán. Ọ̀lẹ igbádogóje èrò wájà. Meanwhile, n tó según tí gún fi pa lórí. Bọ́ bá jẹ́ àkàlà ni yóò yọ gbẹ̀gbẹ̀ ọrùn. N tó so lóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó wà láyé tí tó ń ta pọ́npọ́n. Bọ́ bá sẹ́mọ ẹlòmíì ni yóò ti dẹni àná. Torí pé ó sẹ́nu ilé lajẹ ẹ̀ẹ́dẹ̀tú ọdẹ nù. Bó bá ṣe bí àparò ni yóò ti bá yín oko lọ. So àwa la máa ń tó ṣẹlẹ̀. I was called names, rejected, misunderstood. Normally mo fẹ́ lè sọ wípé Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò sẹ́ni tó kọ̀ ọ́ sílẹ̀ o. We all loved you, we admired you, we appreciate you. Gbogbo wa pátápátá. Lóòótọ́ gbogbo èèyàn ò lè fẹ́ràn èèyàn. Tó bá fẹ́ kí gbogbo èèyàn fẹ́rẹ̀ ọ́ sọnù. A jẹ́ pé kò tó kú kan bẹ́lẹ̀ tán gbẹ́ fún ọ nìyẹn. Tán wá ń kọrin erin kárí ilé ọ wá jọba fún ọ. Tí gbogbo èèyàn bá ti lè sọ pé tí gbogbo èèyàn bá ti lè fẹ́rẹ̀ ọ wá ń tẹ̀lé wọn lọ bì kan jọ torí Ọlọ́run kọ́kọ́ kó break. Wo wájú kó wo ẹ̀yìn kó wo ẹ̀gbẹ́ kó wo ọ̀tún kó wo òsì náà. Kó tó tẹ̀síwájú ìrìn àjò pẹ̀lú wọn. Because òye yé mi pé gbogbo ayé ò gbọdọ̀ fẹ́ràn èèyàn. Àwọn kan fẹ́ràn àwọn kan takò ọ ìgbà tí ilé ayé dùnnú. Misunderstood and erased by many who once stood beside me. But exile could not take my conscience. Àjò tí mo lọ tàbí àjò tí mo wà kò gba ẹ̀rí ọkàn mi. It could not take my love for the people. Kò gba ìfẹ́ mi fún àwọn èèyàn mi. It could not take my belief that a nation is more than its government. Kò yọ kúrò lọ́kàn mi. Ìgbàgbọ́ tí mo ní pé orílẹ̀-èdè ó ju ìjọba kíjọba tí bá ń bẹ nínú ẹ̀ lọ. Torí pé nínú orílẹ̀-èdè níjọba wà. Bí ó bá sórílẹ̀-èdè kò sí ní tíjọba ó ṣèjọba lé lórí, kò sẹ́ni tá mọ̀ pè níjọba, kò sí ní tá mọ̀ pè níjọba, kò sáwọn tí ó wà nípò ìjọba. Today, I return with no anger and no revenge in my heart. Lónìí, mo ti padà dé o.
ṣùgbọ́n bí tí ìwùkọ́ ọmọ kò sí ìbínú kankan tàbí èrò lọ́kàn mi pé mo fẹ́ gbẹ̀san, and that is Oloye Sunday Adeniyi Adeyemo for you. No hatred whatsoever. I am saying it as it is. Tó bá jẹ́ other side ni, you know me as Mr. Say it is as it is. Mo mọ Igboho dáadáa. Igboho kì í fi orí ahọ́n báyàn ṣe. Lóòótọ́ ìfẹ́ tí Igboho ní sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í jẹ́ kó reject àwọn nǹkan kan. Lóye jẹ́ pé gbogbo tẹ́ ẹ bá mú wá fún Igboho ni Igboho máa gbà. Gbogbo tẹ́ ẹ bá sọ fún Igboho ni Igboho máa gbọ́. Igboho kì í verify. Problem tẹ́gbọ̀n mi nínú. Kò ráyè láti mọ wádìí. Tó bá ti sọ nǹkan fún ẹ̀ ṣé bó ṣe nínú kò sí wàhálà a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ọ̀tán. Igboho love everybody. Ní bá súnmọ́ Igboho tó bá sọ wípé Igboho kò kó èèyàn mọ́ra ó ń tọ́ ọmọ Igboho. Igboho tẹ́ ń rí níta kọ́ ni Igboho tó wà nínú ilé. Igboho tẹ́ ń rí níta ni Igboho jagunjagun. Igboho tó wà nínú ilé is a full responsible man, a loving and caring man. Tó care tí ó care fún kì í ṣe ọmọdé kì í ṣe obìnrin nìkan ló care fún, ó care fún ọkùnrin. He máa ń care fún mi bí ẹni pé ọmọ kékeré ni mí ni. So I so much love him and I will always love him. Irrespective of distance between us. I don't care. So he remain my brother till eternity. So that is him for you. Today I return with no anger and no revenge in my heart. Bó ṣe rí nìyẹn, Igboho ọlọ́kàn láti sọ pé ó fẹ́ gbẹ̀san lọ́dọ̀ ẹni kankan. Only gratitude for life, lessons learned. Mo wá dúpẹ́ fóore ọ̀fẹ́ mi. Ẹ̀kọ́ tó yẹ kí n kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi mo ti kọ́. And a renewed commitment to serve humanity with integrity. You are always with integrity, my brother. You always love your people. You can go to any length to rescue your people, to support your people, to be with them, even at the cost of your own thing. So, this is not a victory lap. This is a continuation of purpose. Thank you to those who stood firm. To those who doubted, I wish you peace. The work continues. Iṣẹ́ tó Oloye Sunday Adeyemo Igboho rán sí gbogbo ọmọ kóòtù òjíire bínú. So, àwa náà wá ń àbẹ́mi náà wá ń sọ fún Oloye Sunday Adeyemo Igboho. Pẹ̀lú àwọn tó máa ní ọkàn kan náà pẹ̀lú mi. Wípé pẹ̀lú ògo Ọlọ́run kò ní kù lẹ́yìn. Àkọ́kọ́ nù, mo wá ní ẹ̀bẹ̀ àdúrà kan. K'Ọlọ́run ó dá mi lẹ́jọ́ bọ́kàn mi bá ṣe rí sí ọ. Torí bọ́kàn tiẹ̀ ṣe rí náà ló ṣe ń wò wá. Bọ́kàn tèmi náà bá ṣe wá rí sí ọ, k'Ọlọ́run fi dá mi lẹ́jọ́. Tó bá jẹ́ pórí ahọ́n ni mo ti ń sọ, ọ̀tọ̀ ni tí ń bẹ ń sàlẹ̀ ẹkùn mi, k'Ọlọ́run fi dá mi lẹ́jọ́. So, kí làdúrà mi tí mo máa ń gbà fún ọ? Òun ni wípé láti 2021 sí 2026 àlàfo ọdún 5 ló wà ń bẹ o. Tó bá di July 1st ló máa pé complete 5 years tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Gbogbo tí wàá lù mọ́ Èkó lọ nínú ìrìn àjò ọ̀hún gbọ́ Ọlọ́run àánú. Ìwọ ló sílẹ̀kùn ní tó ń ti padà lálẹ́ yìí. Bá wa dá padà fún Igboho nílọ́pọ̀ àìmọye. Ọlọ́run bá wa fi lọ́kàn balẹ̀. Gbogbo èso tọ́tara rẹ̀ jáde kọ́ mọ́mọ́ nira. Igboho máa ń gbé ọ̀rọ̀ lọ́yọ̀rọ̀ sáyà. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ẹni tí bá ń gbọ́rọ̀ lọ́rọ̀ sáyà ayé lè mọ́ gbọ́rọ̀ tiẹ̀ sáyà o. Ṣùgbọ́n òye yé mi pé ọmọ káàárọ̀ òjíire gbé ọ̀rọ̀ Igboho sáyà. So lẹ́yìn ẹ̀ advice tí mo fún Oloye Sunday Adeyemo Igboho ni wípé gbogbo àwọn tí ń faránù ọ bí ológbò, àwọn tí ọmọ wa kí ọ, àwọn tí ọmọ yọ kámẹ́rà jáde nǹkan ó compulsory ó wà ókè o láti allow wọn o. Ṣùgbọ́n má fún wọn láàyè tó pọ̀. Jẹ́ kí wọ́n wá fẹ́rẹ́ kí wọ́n lọ fẹ́rẹ́. Ṣé ẹ gbàgbé sà? After 2 weeks ẹ tilẹ̀kùn lé yín. Ní ti páwọn èèyàn ní wá kí o ẹ mọrú àlejò tẹ́tùn gbà.
so pápápá òun náà ni kí jambori àbí kí ni gbogbo ń tó kọ́kọ́ ṣẹlẹ̀ yìí ná gbogbo ókè inú gbogbo wa dùn o ẹ̀gbọ́n wa dé o ọ̀gá wa dé o àbúrò wa dé o ọmọ wa dé o ẹ jẹ́ á lọ kí ká lọ bá ṣàjọyọ̀ ọ̀sẹ̀ méjì ti tó lẹ́yìn ọ̀sẹ̀ méjì strict policy kó jáde gbogbo èèyàn kọ́ ni yóò tún máa wọlé Ìgbòho mọ́ sọ́rí o èmi kọ́ la alákòóso bẹ́ẹ̀ o ṣùgbọ́n àwa ò tún sọ kó compulsory fún mi láti sọ kò pọn dandan káwọn tó wà ń bí òun mú lò but it is very very compulsory for me to say it because majority àwọn tí ń lọ kí Ìgbòho àwọn tó fẹ́ hàdì mọ́ fẹ́dà wọn ni àwọn tó fẹ́ hàdì mọ́ viewers wọn ni àwọn tó fẹ́ hàdì mọ́ subscribers ni àwọn tó fẹ́ hàdì mọ́ followers ni ntí wọn ó sì máa béèrè lọ́wọ́ olóyè ó lè ga ju nǹkan tí ó yẹ kó lóyè ọ sọ lọ ẹ̀gbọ́n mi ọ̀mọ̀rọ̀ kan láì sọ lọ́jọ́ kí n sọ ń jò ní bọ̀dá you are more of a warrior mo sọ fún yín bẹ́ẹ̀ o ẹlẹ́dàá yín gbọ́ òsì ń bẹ̀ bẹ́ẹ̀ yín náà bá ń wo kínní ẹ̀ máa gbé ọmọ burúkú yìí sọ lóòótọ́ mo ní bọ̀dá you are more of a warrior àwa ni sọ̀rọ̀sọ̀rọ̀ fi ọ̀rọ̀ sísọ́lẹ̀ fún àwa jagunjagun ò kì í sọ̀rọ̀ jagunjagun always speak by actions àwa la lè jọ wẹ́wẹ́ àwa la mọ ká mú he pọ̀ mọ́ bí pọ̀ mọ́ dí pọ̀ mọ́ he pọ̀ mọ́ hef kó jọra kó dodidi ojú ọ̀nà tiwa nù èmi ò lè jagun ogun ẹnu nìkan mo lè jà n ló jẹ́ pé bàbá ń lọ rálì bí Ìgbòho ọba ti sí ń bẹ̀ èmi ò lọ o èmi ń tèmi mi ì lọ tí Ìgbòho ọba ti lọ mi ì lọ rálì kankan because majority àwọn tẹ rò pọ̀ láyà ẹ̀mí Ìgbòho la fi ń mí o kò jù bá ń lọ o Ọlọ́run nínú àánú ẹ̀ yóò wà pẹ̀lú Ìgbòho o iṣẹ́ tí Ìgbòho rán mi sí ni mo ti jẹun o wàhálà àti ìdààmú kò ní dé bẹ́ẹ̀ nìkan kan wa o Jésù Olúwa wa àmín sọlú alánàbí Karim sallallahu alayhi wa sallam sọlú alánàbí Mustapha sallallahu alayhi wa sallam ẹ gbọ́dọ̀ tóbi jàmọ́ Allahu Akbar bóyá mo rẹ́ nìkan tàbí méjì tí wọ́n ní nǹkan kan tàbí méjì láti bá mi sọ +234 915 147 9599 +234 915 147 9599 tàbí +234 904 851 9362 +234 904 851 9362. Unfortunately àwọn èèyàn mi ò ra sticker fún mi lónìí Sunday tó yẹ kí ẹ ra sticker fún mi kò dáa bẹ́ẹ̀ o kò dáa bẹ́ẹ̀ o ok ẹnìkan sọ wípé mo fẹ́ wò dáadáa ni o olólógógóró ni bàbá òun mo sì mọ̀ pé tí bàbá ẹ̀ fi jólógógóró yóò jogún ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀ ni torí pé ìran tí wọ́n nu ikọ́ wíwo ológbò wọn kì í ṣàfisẹ́ ìran bàbá wọn ní wúkọ́ òfin kì wá sí lórí platform mi kí ló wá gbé sá lọ báyìí nísìnyí káyọ̀ kù lẹ́gbẹ́ irú wọn gbọ́dọ̀ mọ́ bá wa wà níbi àpéjọ tó dáa tó báyìí àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ńlá mọ́ sọ́kalẹ̀ báláì ní làákàyè kan bá wá ń bẹ̀ kò sí méjì ní pé ká yọ olúwa rẹ̀ lùgbẹ́ lọ kájọ́ mọ́ bókun lọ àwọn ọmọ tí ò ní làákàyè ọmọ tí ọ̀gbẹ̀kọ́ o láti ilé òbẹ̀ oníṣẹ́sìn wọ́n bá ti dóde àwọn ọmọ ìyá ọ̀gbẹ̀kọ́ kò sí nǹkan méjì láti fún ọjọ́ pé ká yọ wọn lẹ́gbẹ́ lọ àkàndá ọ̀rọ̀ àwíkòǹkòrò ń pèlò lọ́gògóró ń wọ́n fẹ́nu kàn rí mi mu tí mi mu gbó mi mu sìgá kò mu mẹ́rẹ́ ní sì wà ń pè mí lọ́gògóró
àwọn tí ọba ti ní kàlẹ́ńdà rí lórí ikọ̀ tí ò ní alimánáàkì àwọn Awólọ́wọ̀ kò ní tàwọn Akíntọ́lá kò lè mọ̀ ọ̀rọ̀ sọ ó bá dé gbangba. ẹ lágbẹ̀ẹ́ bá ń wá kíní burúkú yìí jáde ẹ jẹ́ ń yọ wèrè lẹ́gbẹ́ ẹ jẹ́ ń yọ wèrè lẹ́gbẹ́ ẹ jẹ́ ń yọ wèrè lẹ́gbẹ́ o ẹ bá ń wá ẹ dúró ṣé èsè pé ń sóògùn tọ́wọ́ mi bá ti fẹ́ kàn ní yọ́bọ́rọ́ ẹja gbé pè hello sir. Hello. Yes sir. Yeah, Awikonko báwo ni? Ọlọ́run ṣeun ẹ kú ọjọ́ mẹ́ta sir. Yeah, God bless you. God bless you. Thank you sir. Happy Sunday. A sọ pé láyé. Advice mi àmì lórí àbúrò mi Awikonko, I'm sorry. Sunday Igboho bẹ́ẹ̀ ni. Yes, yes. Tí Ọlọ́run ti yọ and advice mi is of two folds. Ipe Ọlọ́run ti yọ bẹ́ẹ̀ yẹn. Kọ́ra kíní election Nàìjíríà tó ń bọ̀ ní 2027 yìí. Bẹ́ẹ̀ni. My advice to Igboho ń pé kí Igboho should stay away completely underline. Completely underline, yes. Tó wà sọ pé torí pé báyà ẹni tí ó fún ní freedom because ẹni tó fún ní freedom tó jẹ́ olórí Nàìjíríà sísìn our FBI ó yà stay put because gbogbo ẹ̀ sì wà classified so kí olóyè Igboho kọ́ lọ́pàá ẹni tó fún ní freedom o òun fẹ́ jà fún kíní òṣèlú tó 27 kó má ṣe bẹ́ẹ̀ o. Okay sir. Kókòrò wa neutral go stay away from the Nigerian 2027 election. So ìyẹn fún Igboho go stay away. Okay sir. Kọ́ wá sọ pé ẹ̀ tó gbé síbẹ̀ náà. God bless you sir. Okay. All right sir. All right sir. Yes sir. Thank you sir. Okay. Ọmọ tí ń pè mí lólógògóró orúkọ rẹ̀ rèé o Adémọ́lá ọjà sọ pé Aláàfin mo ti wọn bí ọ̀bàjọ́ máa lè yóò jẹ́ Fúlàní Ọ̀yọ́ ẹjẹ́ ayọ́ lẹ́gbẹ́ kórè máa báwọn ẹranko jẹun wọ́n máa lè kọ̀ọ̀kan náà nù. Ok hello. Hello sir. Ẹ káalẹ́ sir. Yes sir. Ẹjọ́ kúrò kẹjù dànù àwọn olóògùn àwọn ọmọ Ọ̀yọ́ yẹn ni mo ti yọ sínú gọ́tà. Kókó rí burúkú ẹ̀ lọ àwọn olùsí àwọn ìrankíran àwọn tí ò sí bá tò àwọn gan ló ń da ilẹ̀ Yorùbá ẹ̀rú. Ọlọ́run. Àwọn ẹni. Ọlọ́run. Àwọn ni wọ́n ń dalẹ̀ Yorùbá ẹ̀rú kò sí Èkìtì Ìjàpọ̀ ló fẹ́ jẹ́ ẹni tó máa jẹ́ Yorùbá. Oǹdó Ọ̀jàrí. Ifẹ̀ ògbà fáwọn fẹ́ Ifẹ̀ tó ń pè lórírun kò sí ọmọfẹ̀ tó jáde tó ń dánu pé orírun lọ́dọ̀ wa nǹkan. Rárá. Olórí burúkú náà ni àtẹlẹ ìwé kan tó wà l'Amẹ́ríkà tó mọ̀ tó bóyá gọ́tà ló ń fọ̀ níbi tó wà ní Maryland. Okay. Kò jáde. Mú fún olóòsà oko. Tó yẹ pé èèyàn tí wọ́n sì pa sí wọn lọ́rùn bàbá Ọ̀yọ́túnjí ẹ̀ tí ìyẹnjú ẹ̀ tí ìmọ̀ tẹ́ máa ẹ̀kàn fún ìpẹ́ kan lè pààyàn bẹ́ẹ̀ káwọn èèyàn dẹ̀ mẹ́nu kúrò. Wọ́n kàn ń wò wọ́n sì ń wò wọ́n rán ni kíní yẹn sì wà lọ́rùn ọba yẹn. Wà lọ́rùn ọba yẹn. Advice mi fún Mr. Sunday Igboho. Yes sir. Advice mi fún máa yẹn ẹni tó lọ́ọ́ máa fẹ́ràn máa ní o. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹ mọ̀ kánẹ́lòmíì ni wọ́n ti gbàgbé máa yẹn o. Tipẹ́tipẹ́. Tí wọ́n dánwò ikú tí wọ́n pa. Tipẹ́tipẹ́ sà. Ìjọba wálé ẹ̀yẹn. Èèyàn mélòó ló nírú irú oore ọ̀fẹ́ yẹn. Èèyàn mélòó ló lè survive ẹ̀. Ẹjọ́ tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ni. Tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́. Máa yẹn ó ní ìdí kí wọ́n fa etí ẹ̀. Tẹ́ ẹ bá lóore ọ̀fẹ́ àti bá bàbá yẹn sọ̀rọ̀. Àwọn náà ti kẹ́kọ̀ọ́. Ọ̀tá gangan ikú ilé gan ló máa ń pààyàn. Bẹ́ẹ̀ni. Kí tìta kókó tó pààyàn. Bẹ́ẹ̀ni sà. Ṣé ẹ mọ̀ pé ikú ilé Yorùbá dẹ̀ tí ó pẹ́ tí ikú ilé Yorùbá ti máa ń pa wá. Bẹ́ẹ̀ni.
torí a ti rí àwọn ẹni tó jáde tán ní pé kò ní nǹkan kan. bẹ́ẹ̀ni nítorí pé ò níyẹn àwọn ti sójú ogun gbogbo tó ti gbé sára yóò sì domi àwọn ọ̀rọ̀ lórí burúkú kan tó jáde tó ń sọ. Ọ̀yọ́ náà ni. àwọn Ọ̀yọ́ ẹ̀ náà ni. torí pé èèyàn kiri ẹ̀ láládìkún. bó ṣe wà yẹn ni Mr. Sunday ṣe wà yẹn inú kan ṣoṣo tó ń kó mọ̀ tọ́lọ́run bá ti fún yẹn ní orí ọ̀fẹ́ tẹ́ni yóò tètè rí i pé Ọlọ́run fún un ní long rope tọ́lọ́run wé pé èmi ni mo yọ ẹ́ kò ní ilé èmi mo yọ ẹ́ kò ní ilé tẹ́ni yẹn tí ò sì jáwọ́ tí ò sì rìn jìnnà sáwọn àwọn olóbùkú tán sì ń kóra wọn jọ káàkiri yìí máa yẹn tó bá fẹ́ ṣẹ́dá ó ti ẹ̀yà kó tẹ̀ kọ́kọ́ yẹra kó tẹ̀ kọ́kọ́ lọ bá àwọn ọmọ àwọn ìdílé ẹ̀ ní Germany àbíbo ló wà tó bá wálé gan kó tẹ̀ yẹ kó máa ra ayé kó wálé ọ̀nà lókì ni kó tẹ̀ máa bá tẹ lọ bíkọ́ ntí Ọlọ́run fi yọ bàbá tó ń pè ní Sunday Igboho yẹn kò sẹ́ńtì mi ò rò pé tó ń kú torí kó yọ bẹ́ẹ̀ yẹn mi ò tí ì rí níjọ́ tẹ́ tó ti gbèrú wàhálà bẹ́ẹ̀ dání rí tọ́lọ̀ ń dẹ̀ kó ẹyọ tó dẹ̀ tó padà wá tó tún rìn tó síìkì tó tí nǹkan yóò dẹ̀dẹ̀ láàmú gbogbo nǹkan àlùmọ́ọ́nì ẹ gbogbo property tí wọ́n bàjẹ́ tó dẹ̀ tún tọ́lọ̀ ò jẹ́ kó dẹ́nu arílẹ̀ bàbá mi kò ẹjọ́ tẹ́ ẹ bá ní àǹfààní sí máa yẹn ẹjọ́ ẹ bá mi fà létí ẹ kàn bá mi rán wọn létí July àwọn ẹ̀ ò gbàgbé July o. èmi ò lè gbàgbé láéláé. ọjọ́ lẹ́sìn tún ẹ̀mẹ́fà nígbà tí Amẹ́ríkà mo wà ọrú ọjọ́ yẹn tí mo gbà ń pápá wọn tí kíni tí ń gbórúkọ lédi kẹ́yìn tó ń sọ̀rọ̀. ọjọ́ lẹ́sìn tún ẹ̀mẹ́fà níjọ́ yẹn. wow. èèyàn mélòó ló lè survive ẹ. èèyàn mélòó ló nírú ọ̀rọ̀ ọ̀fẹ́ yẹn ẹ jọ bàbá wí kónkó. God bless you bàbá. àwọn pé ẹ̀yin kan ti ní problem pẹ̀lú àwọn ẹranko kan tó ń tẹ̀lé máa yẹn. bẹ́ẹ̀ni ló jẹ́ kí mi ó fún distance bẹ́ẹ̀ni. so ẹ jọ kẹkẹ wá ọ̀nà mo dẹ̀ mọ̀ pé máa yẹn ó máa ní àròjinlẹ̀ tí màá máa gbọ́rọ̀ sírò ẹ̀yìn lẹ́nu. nígbà nǹkan náà ti máa rí pé ẹ ti sọ àwọn nǹkan kan ṣáájú. orí bẹ́ẹ̀ ni pé ẹ máa ń ríran ní ọ̀rọ̀ yín. èmi kò gba ti yín tẹ́lẹ̀. tí ẹ gba ti yín tẹ́lẹ̀ rárá bí kò kó táàmù tẹ́ ń bá ẹ̀kọ́ ìkí àti nǹkan fà yẹn ń gbà yẹn. èmi ò mọ̀ kó ti rí nǹkan tẹ́ rí. ẹ ṣe Yorùbá ní sẹ̀gàn mọ́. bẹ́ẹ̀ni. ẹ ń sọ pé ìtàn náà tó àti bàbá Ìgbòho ń gbà ẹ pé tí wọ́n ń fà tán fi ṣeré bí ọmọdé yìí kíní yóò ṣe kíní ẹ mọ̀ inú mi dẹ̀ wá dùn pé mi ò rò pé ẹ ní problem pẹ̀lú máa tán pè ní Ìgbòho yẹn àwọn kan tó ń tẹ̀lé lẹ ní problem pẹ̀lú bẹ́ẹ̀ni ẹ tó bá mi fa bàbá yẹn létí kó rántí ọmọ ẹ kó rántí ìyàwó ẹ kó ṣàánú ọmọ ẹ kó ṣàánú ìyàwó ẹ because inú hílà yín ló yẹn ni màmá tí ò máa pá tí ò mẹsẹ̀ màmá tó bí máa yẹn inú ẹ ló kú sí. màmá yẹn ò tí ì dàgbà tó láti lọ ń gbà yẹn. màmá yẹn ò tí ì dàgbà màmá yẹn ò tí ì dàgbà màmá tó sì strong. màmá yẹn ò tí ì dàgbà arẹ tó ju àṣìrẹ tó ju màmá yẹn lọ dáadáa. ìjọ ọmọ wa wọn lọ wọn sì lọ ọjà màmá sì lọ ọjà. so ẹjọ ẹ bá wa fà wọn létí. God bless you sir. kò sẹ́ni tó ní orí ọ̀fẹ́ tí wọ́n níyẹn. God bless you sir mi ni wọ́n ń sìn all right sir. hello. hello sir kí lorúkọ ẹ tọ́ra síkà fún mi ìjọ. bàbá o. ẹ káalẹ́ sà. yes àwọn kújù. Mr. Ayọ̀ Ládìrán ní wáyé tì sà God bless you. Mr. Okoli mo wà pẹ̀lú yín. ètò rèé o. yes ẹ kújù. ètò rèé o. in fact ẹ ṣe pẹ̀lú mẹ́sẹ̀gì olóyè tẹ gbé jáde God bless you sir. pàtàkì. God bless you sir. ayé kàn lè àwọn onítẹ̀bẹ̀lẹ̀kún kàn lè lọ́dún láti da omi ìfẹ́ tó wà lẹ́rìn àyìn àtẹ̀gbọ́n yẹn nù ní compulsive àti ìwọ fúnra o àti olóyè Sunday Igboho ẹ̀jẹ̀ ẹni kìíní kan pàtàkì. bẹ́ẹ̀ni. tí ó máa frustrate irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. ìwọ̀n ń jọ ẹ̀yin méjèèjì lójú. bẹ́ẹ̀ni. tí àwọn ẹ̀tẹ́dá bá ti wà tí nǹkan bá jọ lójú tó lè fojú fún nǹkan kan bẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀ jàre bá irú àwọn méjì irú ẹ̀dá méjì yẹn lè dájà lẹ́la lè dájà lẹ́ ráńpẹ́ o. bọ̀ kò lè pẹ́ kò lè last. kò lè last. bẹ́ẹ̀ni. kò lè sí kọ́tẹ́ máa ṣe sí. bẹ́ẹ̀ni. ẹ̀yin onítẹ̀bẹ̀lẹ̀kún lójú máa wá tì létà. bẹ́ẹ̀ni. mo láìkí gbogbo àbáyé tó ń jáde sí olóyè Sunday Igboho ìgbàwọ̀ náà wọ́n máa mú lò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú mẹ́sẹ̀gì wọn náà. àwọn ti kẹ́kọ̀ọ́.
exactly the most important thing tí mo rí ní gbọ́ tí wọ́n dùn bẹ́ẹ̀ ṣe ka message yẹn jáde ṣe kókó pé I have learned my lesson so àwọn náà ti learn lesson but one of the things èèyàn tó kọ́ sọ̀rọ̀ tó was trying to say kókó pé kí wọ́n kọ́ máa show open support fún any politician yes he can do that. But at the end of the day, do not show open support for anybody. He is a citizen in the first place. So, right, every citizen they need to participate in a political process. How can proposition on it? Nobody would like to support the Baba who is president. Who is going to stop him? There are some people are going to say you are travelist. You are all those things don't work or not. We are working here and work. I'm a travelist. Bẹ́ẹ̀ni mi náà o ní ìwà pé mi ò tẹ́ mi lọ́rùn o. You won't support me. You support ọmọ ti yí you are not travelist but if you support baba tèmi. mo di travelist. I'm a happy travelist I don't care. bẹ́ẹ̀ lèmi náà. what you say ó ti ṣé mo di ọmọlúwà adẹ́tòs àwa Yorùbá ó ti jẹ́ kí àwọn ìyá mi máa take advantage wọ́n rò pé àgọ́ ni wọ́n dẹ̀ máa fẹ́ máa take advantage. bẹ́ẹ̀ni. wọ́n mọ̀ pé ìjà Yorùbá ó tètè ń jà but bí máa sọ fún wọn all the time ẹ máa pray kẹ máa rí ìjà Yorùbá. bẹ́ẹ̀ni. because Yorùbá òun ṣigun ẹ pé máa sọ lórí program yẹn all the time pé Yorùbá òun ṣigun pé ẹja lọ báyìí báyìí lọjà no a máa ṣigun lọ ẹnu pé àwọn ọba wa ní ẹ lọ jẹ ìlú yẹn. bẹ́ẹ̀ni. òkúta máa ṣe tó tábà kèsì láti fáìtì rún yìí pa a máa rún yìí pátápátá ni ẹ̀yìn ẹ̀sìn sùnmọ́. bẹ́ẹ̀ni. that is why tá a fi ń tẹ̀lé ń jà. That's what I think. So, God bless you, Baba. If I don't have political situation, you first support Baba. You should go ahead. All right, Baba. It's from Nigeria. Bẹ́ẹ̀ni. It's from Yoruba. Bẹ́ẹ̀ni. President. Bẹ́ẹ̀ni. So, you are supporting their own son. The fuck is going to come and tell him not to support his own father. Bẹ́ẹ̀ni, sir. God bless you, sir. Ìyẹn ò dẹ̀ dí ọ̀rọ̀ pé lọ́wọ́ mú ìyẹn ò dẹ̀ dí ìyẹn ò dáìnísì dúró. Bẹ́ẹ̀ni. Ìgbà tẹ́yìn fi àfojúsùn tí pẹ̀lú gbogbo mi ò dẹ̀ blame yín gẹ́gẹ́ bí the last caller náà ṣe sọ pé inú bí àwọn sí yín nígbà tẹ́ fi tí mo yà step down. bẹ́ẹ̀ni. Tẹ́ step aside. bẹ́ẹ̀ni. Ẹ sọ pé èmi ò ẹ́bà gbọ́ ní pé ẹ ṣe Yorùbá nation mọ́ ẹ kò step aside ni. bẹ́ẹ̀ni. to watch. bẹ́ẹ̀ni. That's it. Àwọn èèyàn bá Yorùbá yìí kàn Yorùbá yìí ìjìnlẹ̀ pọ̀ tó kò ṣe gbogbo èèyàn ló máa understand Yorùbá yẹn délẹ̀ tó máa gbọ́ dáadáa. The Awíkoko, if you want to really understand Awíkoko, sometimes ilé mi sì mo máa wo program mi bí ẹ̀mẹ́rin. Okay, sir. Ó rí ní gẹ́ẹ̀tì mo tẹ̀ sọ pátápátá. ìyá Check oye mi, sir. Ó wà lórí YouTube bẹ́ẹ̀. So you just go, it's something can always go back to. Bẹ́ẹ̀ni àwọn èèyàn kan fẹ́ wo garagara wọn ní ẹlòmíì ò tẹ ilẹ̀ kan tó fẹ́ wo gan ọ̀sẹ̀ àwọn máa skip. wọ́n wá ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ wọ́n wá sáré George. Wọ́n máa skip. If you are watching a video like this the only thing you can do to support àwọn tó àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa is tó bá ti click tó ń wo má pa. Títí a fi play tán. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Honestly. Àti advert àti everything o gbọ́dọ̀ wo. God bless you, sir. Kó ló lè lówó mú wọn. bẹ́ẹ̀ni ẹ ṣe púpọ̀, sir. Because ẹ láyìn tẹ́ fi ṣe kí ni táìmù lẹ́fi ilẹ̀ tẹ́ fi ṣe kí ni so jẹ́ àwọn èèyàn wa a gbọ́dọ̀ participate nínú this thing. Ó ti pẹ́ táwa Yorùbá ti ń ru ẹrù Nàìjíríà sórí. bẹ́ẹ̀ni. Ó ti pẹ́ tí a ti ń jẹ ìyà Nàìjíríà bọ̀. bẹ́ẹ̀ni, sir. Ìwọ́n tó bá fẹ́ protest lọ ìlú kan dandan kó jẹ́ Ìkolu tí máa protest lọ ìlú tí ó ṣàṣìbó nílùú. bẹ́ẹ̀ni n ta sọ fún gbà náà nu o tẹ bá fẹ́ protest ẹ máa lọ sáré ẹ máa lọ sílùú yín o. lẹ́ẹ̀ lọ protest election tó ń bọ̀ yìí àwùjọ àwọn ọdún ti bẹ̀rẹ̀ kínní. bẹ́ẹ̀ni. gbogbo náà àtàwọn fíìmù yẹn ṣe ní Lagos State last time náà tún máa ń gbàgbé. there are some areas in Lagos tó ń gbà káwa Yorùbá dìbò. bẹ́ẹ̀ni o. nígbà tá a lè dánwò lójú tiwọn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o. God bless you, sir. Mi ní wáyé ti, sir. àwọn tó bá ń dàbí òwe àwọn bàbá wa ní gbogbo ń bọ̀ pé àwọn láńdẹ̀ẹ́dẹ́. bẹ́ẹ̀ni ní ìsìn gbogbo ara là á mú dé o. gbogbo ara pátápátá la máa dẹ̀dẹ̀ ìfọ́ táwa ò lè wá ìlú yìí wá ṣe we should insist that nobody does it in our land. God bless you, baba. má dà pé Yorùbá Nàìjíríà ṣì ìpàápọ̀ lè ní kò mátà. God bless you, baba. insist on our rights on our own soil. God bless you, sir. ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹlòmíì náà.
God bless you sir. ẹ ṣé mo dúpẹ́ o mi ní wáyé. God bless you. Well, ọ̀rẹ́ mi àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó máa remain bẹ́ẹ̀ for some time tí ò bá jẹ́ forever because n tí mo rí ń bẹ̀ ò ní pé ṣé mọ̀ wípé tí obìnrin bá fẹ́ jẹ ọkùnrin tóbìnrin fẹ́ fìyà jẹ ọkùnrin tóbìnrin fẹ́ mú ọkùnrin sìn tóbìnrin fẹ́ mú ọkùnrin sábẹ́ tóbìnrin fẹ́ control ọkùnrin yóò kọ́kọ́ disconnect ẹ̀ pẹ̀lú family ẹ̀ náà àwọn tó lè béèrè ẹ̀ àwọn tó lè bá wọn dá sọ̀rọ̀ yóò kọ́kọ́ disconnect ọkọ ẹ̀ pẹ̀lú wọn o lè sọ pé kó má bá yẹ sọ̀rọ̀ mọ́ o lè sọ pé kó má relate pẹ̀lú àwọn àbúrò ẹ̀ gbogbo rọ́ gbogbo ète tó lè gbé kalẹ̀ tí wọn ò fi ní lè jọ súnmọ́ra wọn mọ́ ni wọ́n máa ń gbé kalẹ̀ so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ láàrin èèyàn méjì tán bá nífẹ̀ẹ́ ara wọn tán dẹ̀ wò ó pé ìfẹ́ tẹ́ ẹ ní síra yín òótọ́ ọ̀rọ̀ ń jẹ jáde ń bẹ̀ àwọn ò ní ráàyè láti penetrate so wọ́n á gbé jókà jáde tẹ́ ẹ fi máa kórìíra ara yín so that tẹ́ bá ti kórìíra tẹ́nìkan bá ti kórìíra ẹnìkan tẹ́ bá ti separate wọ́n á penetrate all well and good gbogbo ẹ̀ fún dídá ilé ayé náà ni ẹ̀kọ́ náà ni gbogbo a máa rí kọ́ ń bẹ̀ but so far so good I can say it categorically gbogbo nǹkan tí mo sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbogbo ẹ̀ pátápátá ló wá sí ìmúṣẹ kò sẹ́lẹ̀ tó sáàkì ń bẹ̀ ṣé gbàgbé Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun Yorùbá ló ń bà mọ́ ẹlẹ́rù ẹnu tán fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtúngún mọ́ o Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun Yorùbá ló ń bà mọ́ ẹlẹ́rù ẹnu tán fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtúngún mọ́ o. kó tó di pé wọ́n àtàkì ilé olóyè ńgbà náà ni mo ṣe ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ ó wà historical ó wà memorable ó wà documented torí pé kan nínú àwọn iṣẹ́ tí mo ṣe tèmi gangan máa ń gbọ́ torí mi máa ń dìde ni complete ìtàn Tafa Adéoyè àtẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni mo ṣe síbẹ̀ mo folóyè Sunday Adéyẹmọ Ìgbòho wé Tafa Adéoyè olórí Àgbẹ̀kọ̀yà àgbà náà because ìṣesí ìhùwàsí wọn àkàndá tí wọ́n jẹ́ ọ̀bàràmù mo wá ní ṣé kìí sọ̀nà tí wọ́n gbà mú Tafa Adéoyè ò ní wọ́n gbà mú lóye Sunday Adéyẹmọ Ìgbòho Ọlọ́run bá mi ń gbọ́ kò sí ìyàtọ̀ ńbẹ̀ àbí ok ìyàtọ̀ díẹ̀ tó wà ńbẹ̀ ni wípé obìnrin ni wọ́n rán sí Tafa Adéoyè obìnrin wọ́n rán sí ọfẹ́ CID ní kọ̀mọ̀ ọfẹ́ níyàwó wọ́n ṣe wedding wọ́n jọ gbé fún iye ọdún kan òun náà dẹ̀ ló invite àwọn ọlọ́pàá wá tí wọ́n wá mú Tafa Adéoyè wọ́n ju Tafa Adéoyè sẹ́wọ̀n o gẹ́gẹ́ bẹ́ẹ̀ exactly bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ìgbà tí wọ́n wá sí bóòrù wọn wá lẹ́yọ̀ kan ńbẹ́ nìkan ni ó sọ fún wọn pé ó wà nílé o ẹ máa bọ̀ báyìí o so ó wá sí ìmúṣẹ Yorùbá nation mo ní kò sójú ọ̀nà ńbẹ̀ mọ́ ó wá sí ìmúṣẹ gbogbo tí mo sọ pátápátá kò sílẹ̀ tí ò wá sí ìmúṣẹ ńbẹ̀ so ó túmọ̀ sí pé mo dẹ̀ láǹfààní àti sọ fún olùgbọ́ that I always speak the truth to Chief Sunday Adéyẹmọ Ìgbòho àgbàlagbà ni wọ́n but still mo jẹ́ kan nú èèyàn tó jẹ́ pé kò sẹ́ni tí mo bá ń bá rìn irrespective their age tí mi ní bá wọn sòótọ́ ọ̀rọ̀ ń fọlọ́n búra ẹni tí ìbá ti lè bá sòótọ́ ọ̀rọ̀ mi lè bá ṣe mi wá báyàn sòótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan péré màá bá sọ lákọ̀ọ́kọ́ màá bá sọ lẹ́ẹ̀kejì tó bá jẹ́ ẹni tí mo fẹ́ràn màá tún bá sọ lẹ́ẹ̀kẹta bọ̀ tó bá jẹ́ ẹni tí mo ti mọ̀ wípé ó lè lọ sóko àná bí n bá ti sọ lákọ̀ọ́kọ́ tí mo sọ lẹ́ẹ̀kejì mi ní sọ lẹ́ẹ̀kẹta so gbogbo ọ̀rọ̀ tó yẹ kí n bá wọn sọ fúnra lára mi mo bá wọn sọ ní tí mo sọ lẹ́ẹ̀kan I said it to him níta gbangba la ti sọ wájú ilé wọn bọ̀dá you are more of a warrior ẹ fọ̀rọ̀ lẹ̀ fáwà because gbogbo ọ̀rọ̀ tó bá sọ náà máa wé mọ́wọ́ ni wọ́n máa lò láti against ẹ̀ níṣẹ́ ìtàn fi máa gbá gbólóhùn ẹ̀ mú ó pè kán gbá gbólóhùn tèmi mú because sọ̀rọ̀sọ̀rọ̀ lé mi tán bá gbá gbólóhùn mi mú mi tí ì sọ̀rọ̀ dandan nìkan rí nǹkan kan píìkì inú ọ̀rọ̀ mi ìgbà yẹn mo tó sọ̀rọ̀ so gbogbo yẹn jẹ́ advice à ń gbọ̀rọ̀ Yorùbá nation náà abára wa sọ tọ̀rọ̀ I told Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho to his face
bọ̀dá àti dá gbogbo ẹ̀ papọ̀ o ìwo ni ká mú bẹ̀ báyìí because a lè pursue gbogbo nǹkan yìí at the same time ká dé achieve anything. ṣé insecurity la fẹ́ gbájúmọ́ ni àbí Yorùbá nation àbọ̀rọ̀ àwọn olóṣèlú because moment yẹn à ń sọ pé àwọn olóṣèlú ò ní dépò oríṣiríṣi àwọn èèyàn ń jáde wọn ò ní wọlé wọn ò ní dìbò tó ń bá dìbò wọn ò ní wọlé àní jẹ́ kán wọlé all those things mo ní àti mú mọ́ra wọn. tó bá jọ̀rọ̀ insecurity nìkan lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho dúró lé ni gbogbo ń tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀ Ìgbòho sì máa ní support títí dì sẹ́yìn. ọ̀rọ̀ Yorùbá nation àwa náà wà lára àwọn tó kó bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho rìn ìrìn àjò yẹn dáadáa with caution. àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tó yí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ká. Ìgbòho dẹ̀ lè deny ẹnì kankan Ìgbòho kì í fẹ́ deny èèyàn no Ọlọ́run ò dá bẹ́ẹ̀ so wọ́n mọ̀ ṣe tí ọ̀dà yóò mọ̀ accept ẹ̀ sára wọ́n mọ̀ forúkọ ẹ̀ ṣe tí ọ̀dà yóò mọ̀ gbà sára kò ní lè reject ẹ̀ àwọn nǹkan tó ń bíjà wá ń gbà yẹn nìyẹn ìyẹn mọ̀ sọ pé gbogbo nǹkan tẹ́ni ìbá sọ kọ́lẹ̀ máa sọ pé ẹ̀yin lẹ sọ àwọn ọ̀rọ̀ tí ń sọ yóò dáa kò make sense àwọn ọ̀rọ̀ tó lè padà boomerang lọ́jọ́ iwájú ni and that is it bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ náà nìyẹn lákòótán gbogbo yẹn ti lọ Akínlọ ti lọ medicine after death ní tàbá ẹ̀sẹ̀ ń rojọ́ lórí ẹ̀ so Akínbọ̀ lélẹ̀ yìí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho welcome back home ẹ káàbọ̀ o sílé o ilé òtura o lágbára Ọlọ́run ilé òní lè ń síta ọ̀nà nínú ẹ̀ wọlé Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dákò lọ́yìn padà lágbára Ọlọ́run so.